eriwo yà, eriwo yà, eriwo yà, àyàgbó, àyàtọ̀, ọmọ eriwo ṣèpé. Ìbà lónìí o, ìbà Olódùmarè agbọ̀tún, ọba tẹ́lẹ́gẹ́lẹ́gẹ́ fún ìṣàpèjì omi, ọba àgbẹ̀mọ̀ òwúrọ̀, ọba lánàá, ọba lónìí, ọba títí ayé àìnípẹ̀kun. Mojúbà lónìí kí bà mí ó ṣẹ o, igbárùn má lè ojú kọ̀tún, igbárùn má lè ojú kòsì. Mojúbà lónìí o, kí bà ó ṣẹ o. Mojúbà gbogbo láwoláwo, mojúbà gbogbo légùnlégùn, mojúbà gbogbo babaláwo pátápátá tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, mojúbà ẹ̀yin ọmọ awo. Mojúbà àràbà lótù Ifẹ̀, kí bà mí ó ṣẹ lónìí o. Mojúbà apẹ̀tẹ̀bí ayọ̀ Ọ̀rúnmìlà, mojúbà ẹ̀yin ìyá Nífá, mojúbà gbogbo lórìṣà lórìṣà, gbogbo akápò irúnmọlẹ̀ pátápátá, mojúbà yín lónìí o, kí bà ó ṣẹ o. Kí ìwúre wa kó dóde ọ̀run. Gbogbo nǹkan tá a bá ti ń béèrè lọ́wọ́ irúnmọlẹ̀ wa, wọ́n máa ṣe fún wa o, ọkàn wa ó balẹ̀ o. Ìṣítí ọ̀sẹ̀ tòní ó dá lórí ẹ̀rìndínlógún ní dídá. Kí ni à ń pè ní ẹ̀rìndínlógún? Kí nìdí tí wọ́n fi ń pè ní òòṣà tàbí olókun? Lákọ̀ọ́kọ́ ná, ẹ jẹ́ kí n ṣàlàyé tí wọ́n ń pè ní ẹ̀rìndínlógún. Olódùmarè ó fún gbogbo ìran Yorùbá ní ọ̀nà láti máa ṣe béèrè sí orí wọn, ohun tán fẹ́ ṣe, ibi tán fẹ́ lọ, ọjọ́ iwájú, kí ló ti ṣẹlẹ̀ sẹ́yìn, níbo ni èèyàn ti ṣe àṣìṣe, tí àṣìṣe bá wá wáyé, báwo ni a ó ṣe tún àṣìṣe náà ṣe. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni a máa ń lọ rèé béèrè ní ọ̀dọ̀ aláyẹ̀wò, tó sì jẹ́ pé Olódùmarè ti ṣe ẹ̀dá àwọn nǹkan tó jẹ́ pé ó fún wọn ní ìmọ̀, ó fún wọn ní òye láti lè mọ tọ́yàn sí ọ̀nà ní gbogbo àwọn nǹkan wọ̀nyí. Lára rẹ̀ ni ká dáfá. Lára ifá dídá, abẹ́ ifá dídá, òun náà ni ẹ̀rìndínlógún wà. Ṣùgbọ́n ẹ̀rìndínlógún ó jẹ́ ifá obìnrin. Torí pé Ọ̀rúnmìlà ló mú ẹ̀kọ́ bí a ó ṣe máa dá, bí a ó ṣe máa rú, bí a ó ṣe máa ṣètùtù, òun ló mú wá sí ilé ayé. Ṣùgbọ́n lọ́nà tó gbà jẹ́ ìrọ̀rùn fún àwọn obìnrin tí kò ṣe ní le, òun ni ẹ̀rìndínlógún gbà wáyé. Ọ̀pẹ̀lẹ̀ ń bẹ, ìkìnfá dídá ó ń bẹ. Ìkìnfá àti ọ̀pẹ̀lẹ̀ ní dídá wọ́n wà lójú ọ̀nà kan náà, ṣùgbọ́n ẹ̀rìndínlógún ó yàtọ̀ níwọ̀nba díẹ̀. Ìdí tó sì fi yàtọ̀ ni pé obìnrin òun ni Ọ̀rúnmìlà ṣe ètò rẹ̀ fún, ó sì nídìí tí Ọ̀rúnmìlà fi ṣètò rẹ̀ fún àwọn obìnrin. Tá a bá wọnú ifá ìrosùn lọ́tùn, ọmọ ìrosùn lọ́tùn, ọmọ òtúrá lósì, nínú pé bóyá tá a bá dá ìkin tàbí a dá ní ọ̀pẹ̀lẹ̀, ìrosùn òtúrá ó lè wù nínú, ó lè jáde nínú ọ̀pẹ̀lẹ̀, ó sì lè jáde nínú ìkin. Ifá yìí ló pìtàn bí ẹ̀rìndínlógún bó ṣe wáyé àti pé bó ṣe jẹ́ ifá obìnrin, kò sì jìdí pé ó dé ọ̀dọ̀ obìnrin. Ifá ní àjàlá okùn, àjàlá èrè, adífá fún Ọ̀rúnmìlà. Bàbá ń lọ rè pé atinúmọ̀ràn níyàwó. Ọ̀rúnmìlà gbé atinúmọ̀ràn níyàwó, ó fẹ́ sílé. Ọ̀rúnmìlà kọ́ ní gbogbo oríṣiríṣi àwọn ẹ̀kọ́. Ọ̀rúnmìlà rèé ká jáwé
kájágbò òun náà ń bẹ nínú iṣẹ́ Ọ̀rúnmìlà o. Ó wà nínú ẹ̀kọ́ tí Ọ̀rúnmìlà gbà látòdì ọ̀run wá sí ilé ayé, eléyìí tá lè fi ṣe ìwòsàn, eléyìí tá lè fi wá ọlà lóríṣiríṣi, eléyìí tá lè fi ṣe ìṣẹ́gun, gbogbo ẹ̀ ni Ọ̀rúnmìlà gbà wá sí ilé ayé. Àwọn ọ̀nà tí ìwòsàn ni Ọ̀rúnmìlà kọ́ obìnrin tí à ń pè ní àtinúmọ̀ràn yìí, tá lè fi ṣe oògùn inú rírun, eléyìí tá lè fi ṣe oògùn orí fífọ́, eléyìí tí tá lè fi ṣe àporó bí èèyàn bá jẹ májèlé lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni Ọ̀rúnmìlà kọ́ àtinúmọ̀ràn yìí. Ọ̀rúnmìlà rèé kì í ṣe ẹran ìlú kan, ibi gbogbo ló máa ń lọ lóde ìsàlú ayé. Ifá ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ Ifá ló máa ń jẹ́ kó yá pé Ọ̀rúnmìlà lọ lé alára, ó lọ lé ajérò, ó lọ lé àwọn ọ̀ràngún àga. Ibi gbogbo ni Ọ̀rúnmìlà máa ń lọ. Ó wá di ọjọ́ kan, wọ́n pe Ọ̀rúnmìlà ní Egbè, kí Ọ̀rúnmìlà kó wá ṣe awo fún wọn. Ọ̀rúnmìlà kò sì rí ilé fi sílẹ̀. Ó wá wò, ó sì di dandan kó lọ síbi tí wọ́n ti pè ní àjò yìí. Ó di dandan kó lọ síbẹ̀. Báwo lòun ó ti ṣe ṣe? Torí àwọn tó wà nílé náà, àwọn náà nílò Ọ̀rúnmìlà. Ọjọ́ tí Ọ̀rúnmìlà tí ó pe aya rẹ̀ àtinúmọ̀ràn yìí, á ti ṣe mọ ẹni tí Ifá ń pè ní àtinúmọ̀ràn nínú odù yìí. Àtinúmọ̀ràn ni à á pe Ọ̀ṣun. Ọ̀rúnmìlà wá kọ́ ní ẹ̀kọ́ ẹ̀rìndínlógún lọ́nà tí yóò gbà rọrùn. Odù mẹ́rìndínlógún, odù 256, igba ó lé àádọ́ta àti mẹ́fà ni odù tí Ọ̀rúnmìlà gbà láti òde ọ̀run wá sí ilé ayé nílànà títí ọ̀pẹ̀lẹ̀. Ṣùgbọ́n báwo ni ilé ò ṣe ní bàjẹ́? Báwo lòun ó ti ṣe ṣe? Ìrìn àjò yìí ó sì jẹ́ ní kíákíá, kò sì fẹ́ kí kankan kó mẹ́hẹ. Ọ̀rúnmìlà pe àtinúmọ̀ràn aya rẹ̀ tí í ṣe Ọ̀ṣun. Ọ̀rúnmìlà kọ́ ní ẹ̀rìndínlógún. Ọjọ́ náà ló kọ́ ní bí odù kọ̀ọ̀kan ó ṣe máa hù lójú ẹ̀rìndínlógún. Ló sì fún ní àwọn ìtàn kọ̀ọ̀kan níwọ̀nba. Ọ̀rúnmìlà ó kó fún àtinúmọ̀ràn. Ọ̀rúnmìlà gba àjò lọ níbi tí wọ́n ti pè é. Nígbà náà sì rí, Ọ̀rúnmìlà ló ń ṣawo fún àwọn ẹranko, òun náà ló tún ń ṣawo fún àwọn èèyàn. Ọmọ ẹranko ò fẹ́ kú, ọmọ èèyàn náà ò sì fẹ́ kú. Àwọn ọmọ èèyàn wọ́n fẹ́ bí àwọn bá renú ìgbẹ́ káwọn máa rí ọmọ ẹranko pa. Ṣùgbọ́n Ọ̀rúnmìlà àṣàyé sọ̀run ni. Ifá kí Ọ̀rúnmìlà bẹ́ẹ̀. Òun ló mọ bó ṣe ń ṣe. Ọ̀rúnmìlà ti wá fi ètò ìlànà kan sílẹ̀ fún àwọn ọmọ ẹranko. Ó ní kán má jẹ lóru o. Ó ní wọ́n lè máa jẹ ní ọ̀sán o. Ó ní kán má jẹ lóru. Ó ní kí àwọn ọmọ èèyàn, ó ní òru gan ni kán máa dẹ ìgbẹ́, kán máa wá ẹran lọ.
ọmọ ẹranko tí ò bá ti wá gbọ́ ọ̀rọ̀ Ọ̀rúnmìlà ó ń ṣẹlẹ̀ títí dòní, òun ní máa padà bọ́ sí ọwọ́ ọdẹ ní àárín òru. Nígbà tí ó wá ṣe, àwọn ọmọ èèyàn wọ́n wá lọ bá Àtinúmọ̀ràn tí ṣayọ̀ Ọ̀rúnmìlà pé àwọn ò rí ẹran pa, kì í ṣe pé wọ́n rí rárá, àwọn ò rí ẹran pa tó bó ṣe máa ń tẹ́ bí ó ṣe tẹ́ àwọn lọ́rùn. Ná bá mú owó tí wọ́n ń ná nígbà náà, ná bá dà níyàn sí, ìyẹn ni pé wọ́n sọ èròǹgbà ọkàn wọn sí. Ná bá lọ fi dá Ifá lọ́wọ́ Àtinúmọ̀ràn. Àtinúmọ̀ràn bá ní nígbà tó rí tí ó da títí ẹ̀ wàrà, ṣe mọ̀ pé obìnrin ò nínú, obìnrin ò ní àṣírí tó fún ẹ̀yin ìyá o. Àsìkò tí àwọn ọmọ èèyàn á rí ẹranko, àwọn ọmọ ẹranko pa, òun ni Àtinúmọ̀ràn, òun ni ó sọ fún àwọn ọmọ èèyàn, ni wọ́n bá gbéra. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní kẹ́ò, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa ọmọ ẹranko lọ. Ifá jẹ́ kó yé wa pé òṣù orí Ọ̀rúnmìlà ó jì, ìyẹn ni pé ara fún. Nígbà tí bí òṣù orí Ọ̀rúnmìlà bá ti jì, tí ara bá ti fún, òkè pọ̀nrí ẹ̀ náà ni máa ké sí. Ìyẹn Ifá, nígbà tí ó dáfá, ó rí wípé Àtinúmọ̀ràn tó ń fi sílẹ̀ sílé ibi tí òun fi awo sí, ó tún ti fẹ́ ba awo jẹ́ lọ́nà bẹ́ẹ̀ o. Báwo ni awo ò ṣe ní bàjẹ́, báwo ni àwọn ọmọ èèyàn ni wọ́n ṣe ní pa ẹranko tán nínú igbó? Wọ́n ní kí Ọ̀rúnmìlà kó sáré rúbọ, wọ́n ní kí Ọ̀rúnmìlà kó ní ọ̀pọ̀lọpọ̀ ẹyẹlé, wọ́n ní kó ní aṣọ pupa. Ọ̀rúnmìlà rúbọ, ó ní ọ̀pọ̀lọpọ̀ ẹyẹlé, ó ní aṣọ pupa. Wọ́n wá mú aṣọ pupa yìí, wọ́n wá ta mọ́ àwọn ẹyẹlé yìí ní apá. Wọ́n gbá yẹ̀fà sí àwọn ilé ìsúkó wọn, ó fò kùrùrù. Ó di agbègbè ibi tí àwọn ọmọ èèyàn tí wọ́n ti ń pa ẹranko lọ pàpàpà, ẹni tó tọfà ń tàfà, ẹni tó sá àdá ń sádà, ẹni tó yìnbọn yìn ìbọn. Ná bá rí tí ẹyẹlé ń fò, ìsọdàrá tí ó ti fi òbíbo rẹ̀ ó ti fi bò wọ́n ní ojú, wọn ò rí dáadáa. Ìsọdàrá náà lọ rè ké sí àwọn ọmọ èèyàn pé ilé bàbá wọn mọ̀ ló mọ̀ ń jó yìí, pé kán lọ rè paná tí ń jó nílé bàbá wọn. Ọjọ́ tí àwọn ọmọ èèyàn fi ọmọ ẹranko tí wọ́n ń pa lẹ̀ nígbà náà ni ná bá sáré olúkálukú gbìrìgbìrìgbìrìgbì, kí ilé bàbá wọn má jóná, òun ni wọ́n bá lọ. Àsìkò náà Ọ̀rúnmìlà náà ti dọ́gbọ́n fá. Ọ̀rúnmìlà náà gbéra níbi tí ó wà. Ọ̀rúnmìlà délé níjọ́ ọjọ́ náà tí Ọ̀rúnmìlà tó wá fi àwọn òpin sí àwọn kankan fún Àtinúmọ̀ràn yìí, pé Àtinúmọ̀ràn, ó ti rí di Ifá níwọ̀nba tí ó ti rí ìwọ̀nba eléyìí tí ìwọ Àtinúmọ̀ràn àṣẹ̀ṣẹ̀ kọ́ ẹ ní mẹ́rìndínlógún. Nǹkan ti fẹ́ dá láì gbọ́dọ̀ wí kejì. Ọjọ́ tí Ọ̀rúnmìlà pé ibi ẹ̀rìndínlógún náà ni kíwọ obìnrin kó máa dé dúró, o sì gbọ́dọ̀ máa tẹ ọ̀nà pé o fẹ́ rú ẹbọ. Ẹlẹ́rìndínlógún tó bá dẹ́rìndínlógún ẹ̀ tán, tó bá bùyẹ̀ sójú ọpọ́n Ifá, tó bá ń ṣe kẹ́ẹ̀jẹ́bọ fín, kẹ́ẹ̀jẹ́bọ ó dà, ó ti mú ọgbọ́n míì mọ́ ni. Kò sí nínú ìlànà tí Ọ̀rúnmìlà fún wọn. Ẹlẹ́rìndínlógún kò gbọdọ̀ ṣe jẹ́bọ fín, kó tẹ ọ̀nà sí ojú ọpọ́n, torí pé ẹsẹ̀ ẹyọ kan péré òun ló máa ń jáde ní ojú ẹ̀rìndínlógún. A ò lè rí èjì ogbè lójú ẹ̀rìndínlógún.
téèyàn ó bá rí ogbè á rí ogbè, tí ó bá rí ọ̀bàrà á rí ọ̀bàrà. Tá bá wá dá lẹ́ẹ̀méjì tàbí ẹ̀mẹ́ta léra wọn náà lè máa rí ọ̀bàrà ọ̀yẹ̀kú o, ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ṣe ń dá ọ̀pẹ̀lẹ̀ tó jẹ́ pé tí ọ̀pẹ̀lẹ̀ bá jáde a lè rí ogbè àti ọ̀yẹ̀kú ní ẹ̀kan náà, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀ lójú ẹ̀rìndínlógún. Ọ̀rúnmìlà ò kọ́ wọn ní ìmọ̀ àti òye débẹ̀. Ifá dídá náà ni a lè fi rí ọjọ́ iwájú, a lè fi rí nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, a lè fi béèrè ṣé ká jẹ́ àbí ká má jẹ́, iṣẹ́ ìṣe kí n ṣe àbí kí n má ṣe é. Ṣùgbọ́n ó níbi tí ètò rẹ̀ mọ, ó sì ní ohun tí ẹlẹ́rìndínlógún gbọ́dọ̀ gbà, ó sì ní bí ó ṣe tu odù rẹ̀ tí ó bá jáde. Ẹlẹ́rìndínlógún ó lè bọ Ògún. Ẹ̀rìndínlógún lè tọ́ka sí pé nígbà tí odù yìí ti jáde o, lórí ìbéèrè rẹ o, ká lọ rèé bọ Ògún. Lórí ìbéèrè rẹ o, ká lọ rèé bọ Ọya. Lórí ìbéèrè rẹ o, ká lọ rèé bọ Ọbalúayé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kódà ó lè tọ́ka sí ìpèsè àwọn àgbà, bóyá kó lọ mú òkété o, kó fi ṣèpèsè fún, kó bu epo sí o, kó fi ṣèpèsè fún àwọn àgbà. Ṣùgbọ́n ẹlẹ́rìndínlógún kò lè tẹ́ pé kó tẹnà pé jẹbọ fín, jẹbọ ó dà, bí ó ti ṣe jẹ́ nìyẹn. Ìdí tí a fi wá ń pè ní Olókun ni pé ohun èlò tí a kó láti inú òkun ni la fi ṣe dídá ẹ̀. Ohun èlò tá a mú jáde láti inú òkun ni. Ìdí tí a ṣe ń pè ní Olókun nìyẹn. Àdúrà wa ó gbà o, Ifá bá wa ṣe o. Nígbà Ifá ní ìbọ lègbè, ìbọ làwúre, adífá fún Ọ̀rúnmìlà, bàbá ní ó ṣakápò rẹ̀ dọ́ba. Ẹni fẹ́ lájé ẹ pé kí wọ́n máa ṣèbọ, ìbọ lègbè, ìbọ làwúre. Ẹni fẹ́ láya, ẹni fẹ́ bímọ, ẹ fẹ́ níre gbogbo, ẹ pé kí wọ́n máa ṣèbọ, ìbọ lègbè, ìbọ làwúre. Ẹ̀làbọrú, ẹ̀làbọyè o, ẹ̀làbọyè bọ ṣíṣẹ. Isesetv.